Ó bàbá. Ó tó sùpà mélòó ní ìsìn tí mo ti dá ọ lẹ̀lẹ́ olóko ẹrú. Bàbá ó ti tó òṣùpá 6. Òṣùpá 6. Bẹ́ẹ̀ni. Tó o sì mọ̀ pé ìṣerú mọ́. Bàbá gbogbo àsìkò tá a fi wà lọ́dọ̀ yín ẹ mú wá mú ẹrú ìmú ọmọ lẹ mú wa ló jẹ́ ìrìnlú wa lè kó àwọn ọmọ mi àti ìyàwó mi wálé kí wàá mọ bá yín pé. N ò sì gba yàrá kan tí mo yọ̀ǹda fún lọ́wọ́ rẹ̀. Ọ wàá sọ̀kan àti ládì kan tí n bá ti lọ gbàdé mo lọ́rọ̀ tí wọ́n bá yín sọ. Bàbá ẹ dàgbọ́ ṣé àṣẹyìn o. Mo ní nǹkan tí mo fẹ́ fún yín ni. Ẹ ṣe bàbá ojú òní tí. Ẹ bá wọlé bọ̀. Adé Àgẹ̀rọ. Ẹ̀yin ìlú mòye. Àrẹ̀mọ Adé Ayọ̀. Yóò sí. Sáàkì o. Adé Àgẹ̀rọ. Àrẹ̀mọ Adé Ayọ̀. Àrídùnnú ọlọ́kọ̀ yìí ti ṣòwò. Ọmọ ọlọ́ba abẹ̀dú. Ọmọ Sókótó ewélé. Mo sì ọ́ pẹ̀lẹ́. Mo sì kí ọ. Mo bọ́ ọ̀dúnnú mo bọ́ ọ̀yọ̀. Mo kí ọ kú oríire. Iṣẹ́ dáadáa. Òun ìwà rẹ̀ tó ń wù. Òun gangan gẹ́lẹ́ báyìí lọ́yọ̀ lójú òbí. Inú wa túmọ̀ sí pé Ifá tá a dá láàfin ìwọ ló mú ìwọ lọ sí ìjọba. èmi Adé Àgẹ̀rọ kẹ́ ẹ sì mọ̀ pé òun ò lápọn. Èmi ọmọ ojú sí òwò àtijẹ́ mi lọ. Àrẹ̀mọba orí òwò àti jẹun gangan lọ̀rọ̀ wà. Abẹ́kọ̀ọ́ ṣèlérí fún gbogbo wa báyìí wípé ọ̀jáwọ́ kù ní òwò ẹrú ṣíṣe. Èyí wọn lè jẹ́ ká lè máa fọwọ́ rẹ sọ̀yà láàrin gbogbo ìlú tó ọba ṣetán tó fẹ́ jọba wa ni o. àbó torí tó fẹ́ jẹ bántọ́ jẹjẹ ni. Tí o ìran bàbá mi tàpá ṣiṣẹ́ sí ọ̀run wọn rí tí wọ́n fi wàjà. Mo gbọ́ mo sì ti gbà. Kábíyèsí o. Ṣé wọn ó tún ilé àlejò ṣe fún yín kẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀? Rárá o. Lónìí olónìí tá a gbọ́rọ̀ òun ta ní ká mú wa tó bọ́ létí ó rí wípé òòrùn gangan ó ti kàtàrí. àti pàápàá ni olónìí dandan àbúrò padà sí. Jíjẹ mímu wa ń kọ́. àjẹkù. Bọ́ bá wá rí bẹ́ẹ̀. Olóyè. Àrẹ̀mọ. Bẹ́ẹ̀ lọ bọ́ bá ṣe. Okay, náà. Ẹ fi léyìn ò ṣe kí ẹni tẹ. Ọmọ bá àìsàn yóò yọ Ọ̀dà. Àdúgbò. Ẹ ṣeun mi o. Ẹ ṣeun. Ṣé mo dúpẹ́. Adé Àgẹ̀rọ ọmọ ọba àìdúpẹ́ ara ẹni ipò ìtọ́sí ọ̀la ṣe wá mú wá bọ̀. Ìwọ lọ́kàn. ẹ wá máa padà báyìí ẹ jáwọ́ ọmọ ọ lọ. Ẹ jẹ́ ń pẹ̀ yín lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ aláṣẹ. Bẹ́ẹ̀ lọ́mọ aláṣẹ. Bẹ́ẹ̀ lọ́mọ aláṣẹ.
àrí tuntun ọlọ́kọ̀ ọ̀gbájọ ọmọ ọlọ́kọ̀ mẹ́ẹ̀ẹ́dínlógún ọmọ iwájú ọlọ́kọ̀ èkì sowó ẹ̀yìn ọlọ́kọ̀ èkì séjìgbà ara lẹ̀. Ó wá dà báyìí ẹ wá padà báyìí ẹ já wọn lọ. ṣé nígbà tẹ́ ń bọ̀ ẹ mẹ́sàn-án kọkàn lẹ́yìn mi. lá èmi tí wọ́n sọ yín yóò. Bàbá mi mo dúpẹ́ o. Èmi adé agbéró ni wọ́n bọ̀ sórí ìtẹ́ bàbá. Dúpẹ́ ẹlẹ́dàá mi. Agbèrò gbé ìgbàjà ikú pa gbé ó yànda aró rẹ̀ lẹ̀ ikú pálukú ó yànda oṣù ikú pa lékeleke ó yànda ẹfun Agbèrò ìṣẹ̀lẹ̀ rí kó tó lọ́rọ̀ ògùn náà ṣírò àwọn rere kọ́ náà jẹun nínú rẹ̀. Mo ń lọ sí òkú adigbọn náà kú lójú délé o. Ẹ̀gbọ́n mi tó ló ń lo pàdígbọ́n náà kúrò kí ni ń ṣẹlẹ̀ kí ló dé ẹ̀gbọ́n mi. Àbíyèsí n tí mo fura sí òun ni pé gbogbo ẹni tó súnmọ́ ọ ní nǹkan ló nífẹ̀ẹ́ yìí. Ìyálóde èmi ò wù lẹ́yìn ìgbà tó bá ti gorí ìtẹ́ gbogbo ẹni tí ò bá ṣe tọ́ba kó lọ fa agbárígójú àbí. Àbíyèsí ẹ kó àjẹsán èmi tiẹ̀ lọ́rọ̀ àti lójú ọ̀rẹ́ bá. Wọ́n ní àrùn tí ń sogójì ọdún gbogbo ló ya ní í ṣe ntọ́ báyìí ti ṣẹlẹ̀ sálàǹtà ọkùn gbogbo ẹni tí rìnrìn òwúlá bẹ̀rẹ̀ níye ọ̀rọ̀ ń yé mi ojú ọ̀rọ̀ ilẹ̀ gbá. ẹ kárí ìyálóde. Àbíyèsí o.
àbíyèsí o. àbíyèsí o. àbíyèsí o. bẹ́ẹ̀ yẹn fojú dọ́gba àkókò wò. abẹ́ni kẹsàn-án ní sọ̀rọ̀ ṣọ́ọ̀bù òṣìṣẹ́ bá yá tẹ́wọ̀. wọ́n fẹ́ràn mi bẹ́ẹ̀ mi wọ́n fẹ́ràn. wọ́n fẹ́ràn yín àkókò pẹ̀lú. tó láàrin ohun tí a bá pẹ́kẹ́ tó kúrò níbi tẹ́ wa ẹ kábùkù. ìyá lọ́jà pàdé lẹ́ẹ̀mí. pẹ́lúkun ìwọ ló ń kọ́kọ́ ọ̀bọ̀ bẹ́ẹ̀ pàlùbá ó tó bẹ́ẹ̀ ó gbàgbé pé a ti tò sí ìsàlọ́wọ́ kú bọ́bẹ́ nìjọ́ bọ́. ọba ṣé ọ rántí pé ọ̀nà ẹ̀rú ló gbàjọyè èmi sì tọwọ́ rẹ bọ́ kó tó dórí oyè náà gbogbo wọ̀nyí ó ti kún òfin látọ̀dọ̀ olódùmarè nípa ẹni tó bá ti pa idà pànìyàn pa idà náà láti pa ṣetán láti fọwọ́ mi gbẹ̀mí rẹ o torí mo rí gbogbo àwọn nǹkan tí ó lépa rẹ wórí oyè mo rí i pé gbogbo tó dúdú ni àwọn ọmọ tó ránṣẹ́ kú gbogbo wọn ti jọ lọ́sàsáàrin ìlú ọjọ́ mẹ́rìndínlógún péré mo fún ọ kó fi rọra rẹ lóyè àìjẹ́ bẹ́ẹ̀ ó léwu fún ìrètí ayé rẹ ẹ̀mí rẹ ò dé. ẹ gbàgbé pé ẹ ti tòjé mo ló ṣàlọ́wọ́ fún bàbá ẹni tí ó bọ inú kìlọ̀ fún mi pé kálẹ̀ ní ọ̀hún kálẹ̀ kò bá sọ̀rọ̀ wọ́n ní àkẹ́tì lagi kótó tí ò padà lẹ́yìn igi oní tó fẹ́ gbà lọ́wọ́ igi àkèrè tí ń dún kékeré kéré lójú omi oní tó fẹ́ gbà lọ́wọ́ omi wọ́n ní iṣẹ́ ńlá kan tí mo fẹ́ rán yín iṣẹ́ tí mo sì fẹ́ rán yìí iṣẹ́ ńlá iṣẹ́ tó ní kìmí gèrègbè ni ẹ lọ sílé balógun ẹ lọ rí gbé òun fún ara rẹ̀ láàyè ẹ wàá gbé wá bá mi tọ́pọ̀ wá jẹ́ pé ewúrẹ́ ní bá mílé balógun ẹ̀ka bórókìjì ẹ máa gbé bọ̀ tó bá jẹ́ àgùntàn bọ́ lọ́jọ́ ní bá mílé balógun ẹ máa gbé bọ̀ ìsọkùnrin ìsobìnrin ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tí bá mílé balógun ẹ máa gbé bọ̀ kẹ́ wá gbé báyìí mi kí ní láàyè. kábíyèsí olókìtì bí ọ̀bùn òsì èèyàn tí ó bá rọ̀ nìmọ̀jà dùn ògùn ọ̀run nírú rẹ̀ lọ. kábíyèsí olúwa mi ẹjọ́ kẹyìn ọba ìlú rí gbogbo sẹ́tẹ̀ bá rán wa torí kò séwu lóko àfìjìrì àparò. gbọ́dọ̀ tó sọ yìí mo mọ̀ èmi náà mọ̀ pọ́ mọ́ líle nìyí ni mo fẹ́ fi rán yín ní sí àpáǹdé ẹ wo iṣẹ́ tẹ́ fẹ́ lọ rí ṣe yìí ẹ jẹ́ bí iṣẹ́ kẹ̀sì síbi iṣẹ́. kábíyèsí ẹ mọ̀ pé ẹ̀mí tá a ti gbà kẹ́mi tí yín ò lè bá a di ó lé lógójì gbogbo tó bá fẹ́ dùbú ẹ̀mí yẹn wájú wa a ṣetán láti gbẹ̀mí ẹ̀. ẹ jèrè ẹ káre ọ̀yà ẹ gbìyànjú ẹ lọ rèé mú ẹ̀ṣọ́ mẹ́fà kí ẹ mú dání kí ẹ lọ rèé ṣiṣẹ́ ọ̀hún tẹ́ bá wá ṣiṣẹ́ ọ̀hún tẹ́ ẹ ṣe láṣeyọrí ẹ̀yin náà mọ̀ pé déèyàn n ó fowó bàjẹ́ yín jẹ́ ẹ wò ìpọ̀lì kọ̀ọ̀kan nu yín yọ ọmọ náwó fún wa. àbíyè ó tánu. ayáde agiro ti kú àbíkú wàràwàrà ni àmọ́ ó ṣe yan tiẹ̀ látòde ọ̀run ni ọmọ ọwọ́ rẹ̀ yìí kò gbọ́dọ̀ lò ní ṣúlẹ̀ nínú ìlú yìí bó bá lò ní ṣúlẹ̀ nínú ìlú yìí yóò jọ lọ́ọ̀ ní pé bí ọmọ ọwọ́ rẹ̀ mi omi ní òwò. ìyá kí wàá ní kí n ti wí fún àwọn ọ̀rẹ́ adé agoro nígbà tí wọ́n bá béèrè ọmọ náà lọ́wọ́ ó
olómi ni ó pẹ̀tù sí wọn lọ́kàn. yéèyé o Ọ̀ṣun o Ọ̀tà o omi o. ìyá àbíyè tánú ẹ̀bọ̀n tí ẹ bọ́dé ẹ lẹ́ o a gbọ́ pé ìyá kú ọmọ ń kọ́ ọlọ́mọ ti wá gbọmọ rẹ̀. ọlọ́mọ ṣe kéde ó wá gbọmọ ẹ̀. ọlọ́mọ wá gbọmọ tá ló ní ọmọ tá ẹ gbé ọmọ fún àánú yín ṣe mí ọ̀dà o ṣe tọ́ lọ́mọ ọmọ ẹ̀gbọ́n tèmi lọ́mọ bí ẹ bá sì kọ̀ tí ẹ bá gbé ọmọ kalẹ̀ kó tó di ọjọ́ mẹ́ta lónìí gbàdọ̀gbàdọ̀ gbowó àgbàdo lọ yín pàápàá sí àmọ̀ wípé ọmọ ọba ni ìlú òfojú yín rí mọ̀ bó ṣe jẹ́ nù. mo sì sọ fún yèyé o àbírò òwò eléyìí ọjọ́ mẹ́ta kò burú olómi ń gbọ́. ṣé kájọ́lá. dálé ni o. ẹ fẹ́ràn kẹ́ ẹ máa ka àyàn ló. ẹ má bínú náà ni dàndá ló. Mami! Mami! Ẹ ṣáàtì máa pẹ̀ tí mo bá ti ìyáálé rẹ̀. Ẹwẹ́nu ọgọ́. kí ló mú yèmí náà dé. Ó ti tọ́ bọ̀ ṣe. olówó ń dà ní. Mo ti yó. àdólówó. Mo yó mo ti ní o. àdólówó ń dà. Wọ́n ṣe ṣe àwọn ìpa nínú eléyìí tó ti kún dọ̀fun. jàníjà. Ẹ bá ọmọdé sọ̀rọ̀. Ìdánwò ńlá. Ẹ wò, mo ká ọwọ́ sọ. Ẹ ti mi lè ṣe. Ẹ kó gbogbo ara mi kọgbẹ. Ẹ mi ṣe látòkè. Ẹ jókòó lókè. Gbogbo ara mi ti wé. Parada gbogbo ara ló kọ́ àwa náà mọ̀. Ẹ kó gbogbo ẹ̀. ọmọ Ṣé òun ẹ wọ wù? Nínú o. kí ló Mo ti kú o. O ti ń dẹyìn títì kọ́lọ̀ ọba ọmọ yẹn. Ẹ jẹ́ sọ fún mi. Èmi ò yó. Tí ẹ bá sì yó. Ẹ mọ̀ làákà ìlú. Mo jẹ́ ìfẹ́ ara yín tí ń bẹ́ẹ̀ ṣì mí wò. Tí n bá kú lẹ̀ báyìí. Owó ara mi lẹ́mu. Lọ́kàlùkù ọba ṣe àdé. ẹ lè kú ológun èkú. Eléwu èkú. Ilé wa fẹ́ kó wọ ara. Tó yẹ tọ́ bọ̀ ìyá kẹ́kẹ́ bọ̀ lójú. bàbá yìí ṣe. Mọ́dà ẹ máa tí ó ṣẹlẹ̀. Mo ní tẹ ewo ni. Lọ́n sì kí kẹ́ ẹ kọjá yìí. Wọ́n ṣe pé ti gbówó bọ́ọ̀tà ni. Ìgbà ẹ ti jí wọn lónìí. Ọ̀rẹ́ mi àti. Ṣe ìnáwó ẹgbẹ́ lónìí. Ọkọ̀ ẹgbẹ́. Ẹ sì ti mọ̀ pé mi náà mọ̀ mọ́ ayé. Ẹ wà ní iwájú òkú. Ìyẹ fóun ṣe ti yẹ ni mo fẹ́. Ẹ ṣẹlẹ̀ ni pé àlè má ṣàìṣù tó ti yé lọ́jọ́ pé wọ́n tètè kú òǹbẹ́ ṣùgbọ́n mo fẹ́ kó wọ ọmọ wọn yín pọ̀ bá ti débi ibùsùn lọ́wọ́ ibi borí ṣe apẹ̀rẹ̀ kìí tí mẹ́mẹ́ ẹ̀kún ẹ má kó tán o owó tán bí ṣe bọ́ sọ padà bẹ́ẹ̀ ẹ má kó tán mo tọ́ bá wù yín. ìyá ní ọ̀fẹ́ ọlọ́bàbọ̀ ọlá lọ bí ọba bísí lóko. mo jẹ ìtọ́tán má pẹ̀dé o pẹ̀dé kò jẹ́ olówó mo bá tán ń gbogbo lò sí tán ayò olówó gbé olówó bá tán ń gbogbo lò sí tán olówó mo bá tán ń gbogbo lò sí tán olówó mo bá tán ń gbogbo lò sí tán Àjàní olówó mo bá tán ń gbogbo lò sí tán
Adéjì ká o, olówó bá lọ ń gbogbo lò sí lọ. Àyẹ̀kọ́ ògùn àlejò làwọn tí ayé ti ń lọ yìí àlejò ni ẹ o. Ẹ wò bí ẹ ṣe ń ṣe bí olúndù akínyín alárèkó ẹ dáhùn. Àwọn ilé ìwé sàráàlú wa wọ́n sàráàlú wa o torí tó bá jápá ọdẹ ìlú wa ni èmi àjàrí olówó ogbó wọ́n tún máa dànsáàkì wọ́n tún máa dànsáàkì. Ọmọ sì fi mẹ́fì ìlú lè ṣù nínú tí ẹ ó sì bá wọnú owó tí yọ tẹnubọ yóò kó o bẹ. Gbogbo ọ̀nà ní ìsìn bẹ́ẹ̀ ni ara mi sùn. Ìfúra mọ̀ ló oògùn àgbà àti olówó. Ìfúra ló oògùn àgbà ó. Ìgbìmọ̀ mójútó lé. Kọ́mọ̀ ṣe pé ọmọ wù tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lóbìnrin. Kọ́mọ̀ ṣe pé ńlọkùnrin ọ̀wà wá. Ìyáálé mi ṣe. Tí wọ́n mú nǹkan gbé lọ. Ó sùn ní tí ó gbogbo aṣọ nù. Àwọn máa bọ́lúwa rẹ̀ rẹ̀fẹ̀ yàwó náà lé ẹ̀rẹ̀ká. Wọn ò ti sùn fọnfọn. Ẹ̀yà ò ní. Gbogbo àdúgbò ṣe á dábàá láìṣe pé àwa lórí ọ̀nà. Oye kan wọ́n mi oye kan wọ́n mi ọmọ tí wọ́n mẹ́ lọ́dún sílẹ̀ àgbàgbà lálẹ́ wọ́n dé sùn o. Ẹ̀dùn ní mo ti kọ́ mi. Ó lè jẹ́ ipò wọ́n ti gbé lọ́lẹ̀. Ẹgbẹ́ mi à wọ́n ti kọ́ ọmọ mọ́ wọ́n ẹ wá mi. Dẹ́kun ṣé bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ilé òpó ẹ̀kọ́ yàrá agbẹ̀rẹ̀ ìwọ̀n mi ni èsì kò ìyapa mẹ́fà lọ ó yẹ burú ẹgbẹ́ owó mi fún mi ẹgbẹ́ owó mi fún mi. Bọ́ ọ bá sọ̀rọ̀ ètò kù dáyìn ìwọ láàyè sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lu ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lu ẹ̀ lọ ẹni tí ì gbé lọ wọ́n rú ọmọ wọn làwọn ọmọbìnrin mọ́tò ọ̀sìn wọ́n rú ọmọ wọn lẹ́kọ̀ọ́ wọ́n lè fi mọ́lẹ̀. Dé mọ́tò rí ibú tẹ̀lé bá mi. Bálẹ̀ kí ló adé? Ṣé ìwọ wò? Bẹ́ẹ̀ ti dé. Bí o tiẹ̀ lo oògùn orun fún wa ẹ lóorun ẹ̀ ta ọmọbìnrin tètè sì fi padà gbogbo owó òkúta yìí ẹ sì yí dájúdájú ó ń gbòòrò owó fún yìí. Ọ̀yọ́ bí ìwọ ẹ lọ owó ẹ lọ yàrá owó ẹ lọ wẹ̀ sí ni ẹ lọ wẹ̀ sí ẹ tètè ń jalè ẹ ti wọlé ẹ ti gbà ní bàbá ẹ ń sọ ìyàwó rẹ. Bàálà ti dé. Bàbá n tó jẹ́ wọ́n àbá ẹni pé ẹ̀yin nìkan lóye tó wà láàrin tó lòdì sí àṣẹ ọba tó ń bẹ lórí ìtẹ́. N ò lè faramọ́sẹ̀ rẹ̀
torí mo mà sí bó ṣe jọba òun ló gbẹ̀mí bàbá rẹ nítorí kó lè dórí oyè àbúrò bàbá rẹ ni ó yọ bàbá rẹ sì rí ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi rẹ̀ láti ìgbà tá a ti jọ bẹ̀rẹ̀ ṣùgbọ́n inú mi wá dùn sí ibi tó lódùmarè yàn sí toró lómi ló ń bá ṣiṣẹ́ gbogbo àgbáyé sì rí omi ni ọgbọ́n ò ní sórí ibú o má fura torí ìfura ló ń bú àgbà kárí ọmọdé pàápàá gbọ́dọ̀ fura. ọ mà ṣe o ewu ní ká fi níjó ìyàwó rí káwọ́dì ọmọdé rè gbádìí ọjà ìyálóde nílùú yìí mo wá gbọ́ fìrìfìrì wọ́n ní àwọn obìnrin wọ́n ní wọ́n ń bínú wọ́n ní fẹ́ di pàǹpà wá bá mi láàfin mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. kábíyèsí ọ̀rọ̀ yìí jù bẹ́ẹ̀ lọ àwọn obìnrin ìlú yìí wọ́n wá bá mi lé kódà wọ́n láwọn owó òdì ẹ̀wù wá àfin yìí ni èmi mo ní kán ìdádúró náà kí n wá bá yín. ẹ wo di wọ́n á bá mi láàfin. bẹ́ẹ̀ ni. ìṣe mo mọ irú ẹni tí mo jẹ́ ni èyí kí wọ́n má dẹ̀ wò sọ fún wọn pé wọ́n má dẹ̀ wò ẹnikẹ́ni tó bá dẹ̀ wò nínú wọn gbogbo wọn ni wọ́n pàtẹ́. bí ẹ bá wá pa wọn tọ́ta láàmú ṣèlú lé lórí. èèyàn péńté ní ṣèlú ìpè tí àwọn tó bá kùnú ẹ̀ láàmú ṣèlú lé lórí. kábíyèsí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìdí mi pàápàá lẹ́rù o ó bá ń lẹ́rù. ọ̀rọ̀ lẹ́rù dájúdájú wò gan fún ààrẹ oní èrò tí ò dá lọ́kàn. èmi ni ọba ojú adé. ìwọ wo kájọ kí ló jẹ́ mọ́ kí ló wá ṣe ń bọ̀ lọ ń bọ̀ lọ tí ń bọ̀ kí ló fẹ́ àyè kí ló fẹ́ kí n ṣe fún ọ kí ni kókó nǹkan tó torí ẹ̀ wá àyè ṣàlàyé kó yé ni kí lè mọ orí èèyàn tó ṣe. omi tó ẹ̀là lórúkọ mi ọmọ bíbí inú adé agero. omi tó ẹ̀là ọmọ bíbí inú adé ìwọ́n lálẹ́ dáadáa ló ṣẹ̀rù bàmí náà. òní náà lọ́wọ́ rẹ̀ sí o sì ní kú òní àyè mo ń fọ bẹ́ẹ̀. ọba ojú adé mo fún ọ ní ọjọ́ méje péré kó o fi àpèrè lẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ omi ni ó gbé ọ lọ láàfin. ìwọ tó bẹ́ẹ̀. àṣé ìjọ kékeré kan lọ́bọ̀ wá. ó kù díẹ̀ kéta. ọ̀nà tó fẹ́ báyọ̀ rèé n ò ní kọ̀ láti ta gbogbo dúkìá ìlú yìí láti bá yín jà ẹ mọ̀ pé èèyàn tó yí ká fàfàfà tí ò ti dá wọn kò kán. bàbá ìyálóde ló pè mí ó ní àwọn ọmọ balógun ká máa ṣọ́ra rìn láàrin ìlú. èyí ti ṣe kí ni ẹ lóde. bàbá wọn ní ọba tí ń bẹ lórí ìtẹ́ pé kò fẹ́ràn yín. kò lè fẹ́ràn mi aṣọ funfun ìfẹ́ràn epo ìgbín ò fẹ́ràn iyọ̀ olórí burúkú ò fẹ́ràn olóríire ìyẹn mo mà sí rí bó ṣe dórí oyè ò lè jẹ́ fẹ́ràn mi torí ọ̀nà ẹ̀bùrú ló gbà dórí oyè ẹgbọ́ mo sì mọ̀ ẹ́ pé ogun ńlá ló fẹ́ dálẹ̀ láàrin ìlú àwa làásì rẹ̀yìn ẹ̀ ẹ̀yin ni wọ́n kìlọ̀ fún dáadáa ẹ má rìn dé òru bẹ́ẹ̀ bá sì jáde lábẹ́ òrùlé yìí ẹ má jẹ́ kí n mọ̀ ẹ gbọ́ ẹ ní ojú ilẹ̀ mọ́lẹ̀ ẹ ní ṣubú dàbí wọ́n wò yín yé ẹ sì ṣe fún mi jẹ́ ẹ ṣeun. olówó náà. kábíyèsí mi lè ké sí mo ló ń sí ọba ẹ̀rú bà mí. bẹ́ẹ̀ yí òkùnkùn bá gbọ̀n yẹ́ olówó rẹ̀ ti máa ń tọ́sọ iṣẹ́ tí wọ́n jẹ́ fún òun bó ṣe rí nù. wọ́n jí sọ fún mi bàbá nígbà mo sì ránṣẹ́ yìí towótowó lèmi gan wà kódà owó apẹ̀rẹ̀ mẹ́rin ni mo gbé wáyé. mẹ́rin ni. olùgbò wa. bàbá mo tún wá ṣe nǹkan kankan tó tún jọ yín lójú tó ń tẹ̀bùn ni mo tún wá àwọn aṣọ ńláńlá àwọn bàtà tó yẹ pé èmi gan mọ̀ pé tẹ́ ẹ bá wọ̀ ọ́ àwọn ayé ọmọ sí wọ́n mọ̀ kan sára sí ni. tó bọ̀ bá mu. bẹ́ẹ̀ ni. ó jèrè ẹ̀rí ń gbọ́ kábíyèsí. ọ̀kadì wo kí ni òun rè yẹ̀wò ẹrù rè. kábíyèsí yẹ̀wò ẹrù rí ọmọ òtí. fàdákà ni. fàdákà ni. owó ńlá ni ṣùgbọ́n wọn àkótó rí kó o dé èèyàn pàtàkì wọ́n sì ní ńlá ní ṣe ńlá
nígbà tí n bá fojú kọ owó ló tún di tiẹ̀. owó ń bẹ. owó ń bẹ ń ta àwọn olùdó lára owó ń bẹ ní yàrá àwọn olùdó jọ wà ní yàrá mi náà. sọ́dọ̀ àti lọ́ọ́ owó kọ́wó. burúkú kálẹ̀ kọ̀ wọ́n ní ìbá wọn. orí ilé burú. Babolo kí ló ń ká. ẹsẹ̀ ìsìn láwọn ọdún ilé ẹjẹ́ mọ̀ pé gbogbo owó mi kò lọ́nú ìyẹ̀wò àgbẹ̀ owó méjì ọlọ́sàn. iṣẹ́ ìlú sí gbẹ̀gbẹ̀ tí wọ́n gbẹ̀ fún mi. àgọ́ bàbá àtàrà mo ti múṣẹ́ lókòkò lò bẹ́ẹ̀ ṣe ń wò mí ọdún mẹ́ẹ̀ẹ́dógún lò lábẹ́ ẹ̀dùn omi bá wọn pẹ́ tẹ̀lé yìí ọmọ rẹ ń kọ́ òbí ọmọ rẹ. ajakula tí a bá yí lọ́wọ́ ká tó yíyà nípa ẹjẹ́ bàbá yóò tó ti pọ̀ nígbà tí wọ́n alẹ́ wọ́n á fẹ́ pọ̀ jù mí ẹ̀bọ́n náà náà ó wúlò fún mi. ìbájowó kì í ṣe gbogbo ara rẹ̀ kò kì í ṣòwò ọmọ náà ìgbà tí ọmọ náà bàbá máa bọ́ nírú àsìkò tó ń wà. ẹyin tó ní kí ẹsẹ ìṣẹ̀lẹ̀ kábíyèsí náà sí wúlò wà rẹ lẹkùn wa dá lọ́nà. bẹ́ẹ̀ lọ sọ. kò sí wúlò kankan tí wọ́n gbé lẹ́nu. orí kó wú ara mi ni. ó ní gbèrè ẹrù ọba ayàfọ́ odidi wúrà tí gbogbo òlú kan tí wọ́n fi sọ̀rọ̀ ajé tí wọ́n gbọ́kànlé àwọn alólówó gbó ọ̀rà ẹlẹ́rìí òkú torí mi. gbọ́ kí ló ṣẹlẹ̀ níbi tí mo rán yín. bàbá ó fọ́n bí ewu o ó dà gírì wálẹ̀ bí ẹ̀wọ́ òjò abiyamọ wa mojú ni bá abiyamọ wọ ọba mojú ni ìbá bàgbó lọ. ọ̀rọ̀ àwọn jagunjagun mẹ́fà tí mo rán tẹ̀lé yín kọ́ àwọn dà. bàbá gbogbo wọn ni ẹ ti gbógun lọ àti ilé balógun bíi kówó ilé ọ̀hún òwò aṣọ́nà sí bíi kó dérú ilé ọ̀hún ò dérú bàbá kò yẹ kékeré kan balógun o. bàbá ẹ máa dúpẹ́ pẹ́ tó rí wa láàyè àárín wákàtí kan tá a ti wà nílé balógun ẹnìkan kan lu ọmọ bí ọ wà orí ló kó ayọ̀tẹ̀ tó fi rí a bàbá. wo ogun bàbá rẹ̀ náà ló sì ń dánwò ẹ wo ṣùgbọ́n mo ní ẹni tí yóò mú síkún báyìí tí ó sì wá gbére rẹ̀ mi lọ́wọ́ ẹ wo
ẹ wá lọ sí ìlú Àtàfọ̀n ẹ lọ rèé bá ìpè tẹ́ bá ti débẹ̀ ẹ béèrè ìpè ẹ sọ fún ẹ ní mo ní kó fojú kàn mí ẹ má lọ lásán o ẹ gbé apèrè owó kan ẹ ní mo ní kẹ́ ẹ gbé fún ẹ ní kò tán síbẹ̀ o ẹ ti sùn àfúrà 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 àfúrà. ẹ sọ fún àwòjú adé ẹ pè ọmọ àfògójà àti gbẹtugbẹtu tí àlọ́ o kò ti dé ẹni bàbá wa tó fẹ́ràn kó sùn kí wọ́n fara soko torí àájẹ́. èpè ogun tẹ́ fẹ́ lọ rèé jẹ́ kí esogun àdájà àpọ̀n lọ lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tọ́ àwọn tí a fẹ́ kí wọ́n fara káṣó ogun àmọ́ láti ṣe wọ́n. ṣé ogun tẹ́ lọ jà yìí ilé nìkan lẹ̀ ni ṣé bá gbọ́dọ̀ ìlú la parun. irọ́ o gbogbo olùkọ́ o àwọn tó ṣẹ̀ sófin ọba àwọn ní kẹ́ ẹ mú tú àṣírí fún ọkọ̀ gbogbo wọn. ẹ láti. ilé ẹlẹ́ni ńkọ́ onílé ẹlẹ́ni ń bẹ níwọ̀ lẹ́wọ̀n ìwọ àgbo ilé ẹlẹ́ni ńkọ́ onílé ẹlẹ́ni ń bẹ níwọ̀ lẹ́wọ̀n. ojú oró òsínbàtà ilẹ̀ pa kílẹ̀ ń wò ẹ wọnú ilé ìlọ ẹ lọ jẹ wọ́n tán gbogbo tẹ́ ẹ bá bá ń bẹ̀ ẹ bàjẹ́ ẹ wọlé lọ. àríran ọyá sí ìwọ ọlẹ́kùn mo ní ọ sí kí ló dé kí ló dé ó yẹ bọ̀
ẹ má bọ̀. irú wàhálà wa ni. olóòmọ̀ gbàdé irú wàhálà wo rè wọ́n mọ̀ jẹ́ ṣi ogun lọ báyìí o. ilẹ̀ pa bóun ló sọ jẹ́ ẹ̀ sọ pé tó lè báyìí wà níbí. ó yẹ ká mojú ilẹ̀ ní ìtọ́. ìjọsẹ̀ jago irú èyí yóò. bàbá mà lè yó. bàbá mà yó. Ọya mo jáwé túnde mo wégbé túnde awẹ́tu kàtàtú ìsílẹ̀ awẹ́tu kàtàtú ìsílẹ̀ ẹ̀ǹdẹ̀ awẹ́tu kàtàtú ìsílẹ̀. ẹnu balógun ni. ó fẹ́ fi kú ṣèfàjẹnu. ẹni farare lọ láàrin. èmi gbẹdúgbẹdú kú dà sí ni ọmọ fòrò èdè wọn mú. bí kíkan ọ̀bá rẹ̀ méjèèjì ọ̀ràn. Ọya ààyè pọ̀. ẹ̀dùn yìí ni ẹ̀yìn ni ọ̀dẹ̀ ìmúra wá ni. ẹ biri oníparun èjìwọ onípaayé ìtẹ́lẹ̀ wòlíì. ilẹ̀ fún ọmọ náà. ẹ dùn ọbẹ̀. bàbá balógun mo ti mọ bí ọba ojú adé wà. lọ mú wa kó gbẹ̀mí ẹ̀. kàìmú yìí kóòrùn sí tàtàrí òrìn kíákíá ni mo fẹ́ káàrin o kóòrùn sí tàtàrí ó yáyáyá ìjálọ. ìyá wa níbo wá là ń lọ ní ìsìn náà àbí. jẹ́ àlọ́ gbẹ̀ka bá débi kàìmú kò á mọ bí kàìmú. ó dà yá wa bó bá wá ṣe yí pé ibi tá à ń lọ ibi tá à ti pẹ́ ni ẹgbẹ́ mi wọlé kí n má sọ mi. ọ̀run tún dẹ̀dẹ̀ ó dàbí wípé ọ̀sán fẹ́ dòru bẹ́ẹ̀ òru ò sì ní dọ̀sán ọ̀sán ò sì ní dòru òwúrọ̀ kùtùkùtù kò ní dìyálẹ̀ tẹ́lẹ́lẹ́ tó bá ti rí báyìí jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ ogun bẹ ntọ́bẹ̀ mú kọ́ bọ́ fẹ́ fìlú lẹ̀ nígbà ránṣàṣà kọ́ bọ́ fìlú lẹ̀ lọ́sàn-án gan ẹ̀ mọ̀ pé nǹkan bẹ ṣùgbọ́n kó tó rí pé mo fìlú lẹ̀ wọ́n bàlú ìjẹ́ ilé ìgbọ́n mọ̀ pé ọba kan jẹ tí wọ́n sì ní gbàgbé rẹ̀ láíláí èmi mo wú bẹ́ẹ̀. wo bàbá ṣe ń gbẹ́rù lọ báyìí. kẹ́rì ìwọ ni ọ̀dà mo ti ń gbọ́ kìkì ẹ pẹ́ mo sì ti ń gbọ́ ọ̀rẹ́ ti pẹ́ àṣé ìwọ ni wọ́n la ẹ̀jẹ̀ rẹ kọjá kò nínú ìlú yìí onínà lọ́ra yẹ mọ́ wọ́n sì mú ọ wọ́n rún ọba ìgbẹ́ irun kòkó wọ́n wàá pa wọ́n wàá tẹ̀ ẹ̀jẹ̀ rẹ kọjá bẹ́ẹ̀ mo sọ fún ọ. wo lajú ẹ kó rí mi kájọ lójú ara wa àfilẹ̀ mi èmi ò lórúkọ ẹjẹ́ o ara rẹ ní mi wọ̀n lẹ́sẹ̀ yàgò lọ́nà. gbogbo ní ọ̀sán fún níjọ́ ọdẹ bá kàn ọgbọ́n lórí lọ́dẹ ní bá fìkìrì ọba mi sọ pé ìjọ ní kìnìún gbígbẹ́ láwùjọ ẹranko wọ́n kò jọ gbà yìí.
wọ́n rán yín kẹ́ wá torí bọ́lé iná ẹ sì torí bọ́lé iná náà. gbogbo àwọn wọ̀nyí náà jẹ́ dúró yìí á kún ọdẹ gbàgede ẹ tẹ̀lé wa ẹ máa wá bọ̀ ó ti gbàgede.